Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akabo síbi ètò wa náà. Gẹ́gẹ́ bí a ṣe ń lọ, ina àwọn kan tó ṣe pé ní iman disturb èèyàn tí ó fi ní rí àsìkò ẹ lọ. Tó ṣe pé ní èèyàn ní láti wá solutions fún ara rẹ̀. Ọ̀nà ni adh-dhuruf ash-shakhsiyya. Adh-dhuruf ash-shakhsiyya ni àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí èèyàn tó ṣe pé ní ó lè ṣẹlẹ̀ bí àárẹ̀ lápèjúwe. Renta rẹ̀ ń bá mú so ó lè di lọ́wọ́ ẹ̀, ó lè má jẹ́ kó rí àsìkò ẹ̀ lọ. Nítorí pé ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún Abdullah ibn Umar pé kun fi dunya ka'annaka gharib aw 'abir sabil. Kun fi dunya ka'annaka gharib aw 'abir sabil. Ma bẹ́lẹ̀ ayé gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ń ṣe ìrìn àjò àbí ká pè ní ẹni tí ń ṣe tó jẹ́ àjòjì. So àbí ẹni tó ṣe pé nǹkan ṣe ìrìn àjò lọ lásán. Ìyẹn ni pé sẹ́ni pé tó bá ń ṣe ìrìn àjò lọ yóò mójútó ibi tí ń lọ ni. Yóò sì try láti save àsìkò ẹ̀. Ibn Umar torí òun ló gba àdìsí wa látọ̀dọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ọlá Ànábì gbà wọ́n mú ní èjìká báyìí. Ànábì wa sọ fún wọn pé kun fi dunya ka'annaka gharib aw 'abir sabil. Hadisi ya kada ka mọ̀kànníkì sọ̀rọ̀ ìmọ̀ wa náà ni. Má bí ẹni ayé o gẹ́gẹ́ bí ẹni tí àjòjì ni ẹ́. Àbí ẹni tí ń ṣèrìn àjò. Ibn Umar immediately ó wá gbọ́rọ̀ yé dáadáa. Òun ló wá fún wa ní àlàyé ẹ̀ pé torí bẹ́ẹ̀ ọwọ́ mi dé nìyẹn. That is Ibn Umar wọn máa ń sọ báyìí pé fa idha amsayta fala tantazir as-sabah. Ìtumọ̀ ẹ̀ ni pé ní tó bá wà ń bẹ láyé tó bá yẹ kó dìrọ̀lẹ́ tó bá ti wà nírọ̀lẹ́ máa gbélé ayé bí ẹni pọ̀ ní di àárọ̀ kẹ́ bákan náà tó bá di àárọ̀ gbélé ayé gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ọ̀ ní di ìrọ̀lẹ́ á padà ka hadith yẹn nínú àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ níwájú àkànní kásúrẹ́ ìyá lónìí wípé nítorí pé ní ikú lè dé báyọ̀ lójijì àárẹ̀ lè dé àwọn kankan tó ṣe pé ní àdéhùn náà bí sọ fún wa pé ká tètè yára o wọ́n máa ṣẹlẹ̀ tó máa ti ń ṣẹlẹ̀ yóò díyàn lọ́wọ́ kò ní jẹ́ kí èèyàn lásìkò èèyàn lò á padà ka àdéhùn náà fún wa ń tà kàn ń try láti kọ́kọ́ yànnà náà fún wa dédé díẹ̀ náà ni àwọn kankan tí máa ba àsìkò jẹ́ tí ò ní jẹ́ kéèyàn tètè tí ò ní jẹ́ kéèyàn rí bí invest àsìkò ẹ̀ ò ní pé nígbà mímọ́ tó ṣe pé ní àwọn dhuruf shakhsiyya lè kọ́ sí àwọn personal circumstances lè ṣẹlẹ̀ òyìn conditions ní ìwà tó ṣe pé ní yóò kàn ṣẹlẹ̀ sí wọn èèyàn lè retí èèyàn lè má retí ẹ̀ ń gbà mí bó ti yóò ṣẹlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ kò ní jẹ́ kéèyàn rí àsìkò yẹn lọ irú ẹ̀ ní gẹ́gẹ́ bí kéèyàn sáré gbà mí gan pàápàá ń gbọ́ bá di pé ní ọdún ń lọ èèyàn bá dógbó kalẹ̀ àwọn kan tó yẹ kó ṣe ó di pé kò ráyè ẹ̀ mọ́ so bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bákan náà ń bẹ fún náà nǹkan tó ṣe pé ìmọ̀ dílé lọ́wọ́ kí ẹ̀ máa rí àsìkò ẹ̀ lò náà ni excuse me family tí wọ́n máa ń ní àwọn ọmọ àti àwọn aya ìyàwó kan ní ìyàwó méjì ní gbogbo tí wọ́n bá ní dúkìá òun gẹ́gẹ́ fún ara ẹ̀ téèyàn bá be careful ó lè dí ẹ̀ lọ́wọ́ tí èèyàn fi ń tètè rí àsìkò ẹ̀ lò fún tó yẹ kó lò fún tó tọ́ àwọn gẹ́gẹ́ fún àwọn tó níhùn náà tó níhùn dúkìá tó níhùn àwọn ọmọ tó ní àti tó níhùn bó ṣe wà ó lè jẹ́ fìtínà fún mi ìdí ènìyàn Al-Qur'an náà ló confirm bẹ́ẹ̀ àti bó dẹ̀ sì tún wà ó tún lè jẹ́ nǹkan tó ṣe pé yóò máa jẹ́ nǹkan oríire fún láyé àti lọ́run bó tó wà kù sọ́wọ́ ẹ̀ tó yẹ láti categorize under àwọn personal conditions tí wọ́n ń ṣẹlẹ̀ fún wọn pé ìwọ ló establish family ẹ̀ ìwọ ló làwọn ọmọ ìwọ ló níyàwó ní láti be careful bó ló ṣe control wọn bó ló ṣe darí wọn
bó ló sì jẹ́ káwọn náà kí wọ́n jẹ́ni tó ṣe pé ní wọ́n máa bẹ pẹ̀lú tọ́lọ́wọ́n ọba gbogbo àwọn kíní a máa rò pé bóyá ṣé eléyìí náà tó wà nínú nǹkan tó ṣe pé ló lè dàsìkò kò ní jẹ́ kéèyàn rí bí benefit níbi àsìkò ẹni bẹ́ẹ̀ ni nítorí pé ní fitna ni ọ̀pọ̀ àwọn ló sọ bẹ́ẹ̀ pé àwọn àmúwálò yẹn wà ọ̀làdàkùn fitna àti dúkìá tẹ ní àwọn ọmọ yìí àwọn ìyàwó yìí gan pàápàá gbogbo wọn bẹ́ẹ̀ fitna ni wọ́n àpàdà kóòtù àpàdà máa mú àwọn àpàdà sọ̀rọ̀ ń pẹ̀tà àpàdà mú ayé àyẹ̀wò náà àwọn ọ̀rọ̀ tí ń bẹ níwájú so n ta fẹ́ fàyọ́mẹ́ náà ni pé ní àwọn náà máa ń kọ́ sí fìtínà fún àwọn gan fún ara wọn fìtínà bá sì ti dé èyàn ráyè lo àsìkò ẹ̀ mọ́ fìtínà ló fẹ́ máa rán ó lè mọ́ tiẹ̀ rí rán ó lè mọ́ ríran gan pàápàá torí pé fìtínà lágbára tó bá ti dé báyìí ìmọ̀ dànkanrú ni àti ìyẹn ló fà tó já sí pé yóò náà ìyẹn ní wàá try bó ni ó ṣe wò tó wọn fi control family ẹ̀ wọn ó ṣe darí family òun àwọn ọmọ àwọn ìyàwó rẹ̀ so that yóò lè jẹ́ nǹkan tó wọn fi rí àsìkò òun lò ó dà lé wọn lórí gan pàápàá gẹ́gẹ́ bákan náà ń bẹ fún wa sọ yẹn nìkan pé títú lọ wákìtì là á mọ̀lẹ́ bá bẹ̀rẹ̀ òun gan náà is another problem fún yàn lórí ẹni tó ṣe wípé ní bóyá how many hours 8 hours tó yẹ kó lò níbi iṣẹ́ so yóò kàn tó ń lo another extra hours ní gẹ́gẹ́ bí bóyá 4 hours lẹ́yìn ìgbà tó ti lo 8 hours èyí ṣe tí so inna li nafsika alayka haqqan so ẹ̀mí èèyàn ní hakù tó yẹ kó gbà wali ahlika alayka haqqan àwọn family téèyàn ní àti àwọn kankan mi téèyàn ní ẹ̀yìn téèyàn pé wọn náà ní ẹ̀tọ́ tí wọn náà tó yẹ ká gbà lọ́dẹ̀ so fa'ati kulli dhi haqqin haqqahu so yóò fẹ́ ní kọ̀ọ̀kan ní oníkálukú ní ìwọ tí àti tó tọ́ fún ní àsìkò tó tọ́ so téèyàn bá wò pé ní jẹ́ tó ń lo àsìkò tiwọn náà má tèmi náà asílẹ̀ ìwọ náà ló ní wọn but problem tí wọ́n ṣẹlẹ̀ mí náà ni pé ní wọ́n tó ti jáde níbi iṣẹ́ láàárọ̀ kùtùkùtù so mẹ́gbà tó yẹ kó darí sílé aago 2 la máa ń parí ibi iṣẹ́ at least 3 ó yẹ kó délé ok nígbà tó bá délé ní nǹkan bíi 3 lápèjúwe àyíbẹ̀ tí ẹ̀kọ́ ni bóyá 4 náà ń parí ibi iṣẹ́ ni at least 5 ó yẹ kó délé ẹlòmíì ó ṣe wá yí àsìbò yóò lọ spend àwọn kọ̀ọ̀tù mi àwọn time mi ní àsìkò tó ṣe pé ní àbí níbi àwọn àyè tó ṣe pé kò tiẹ̀ láǹfààní nítorí yẹ kó rán pẹ̀lú family ẹ̀ ń bẹ pẹ̀lú àwọn ọmọ nǹkan ṣe iṣẹ́ tó yẹ kó ṣe ń lé nǹkan míì tó ń wà tó ṣe pé tó yẹ kó ṣe tí ì ṣe iṣẹ́ títí bí iṣẹ́ tí ń ṣe nípa àwọn ganan fún àwọn duties àwọn wàjibá tí ó tún gbọ́dọ̀ mọ́ mójútó nílé lọ́tọ̀ lọ́nà ni pẹ̀lú family ni pẹ̀lú àwọn nǹkan míì tó ṣe pé ní especially event tó bá tẹ̀ jẹ́ dáyà àti sórí yẹn náà tí ẹ bá ń spend gbogbo mọ́sọ́mù àwòkọ́ tiẹ̀ níbi iṣẹ́ pẹ̀lú pé kí iṣẹ́ náà ni ti òun gan fúnra rẹ̀ èèyàn lè máa rí àbọ̀ tó lòun lo gbogbo láìfò òun sí lórí pé òun sàn ṣiṣẹ́ iṣẹ́ tó tọ́ èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ náà ni o but n tàn tíra sọ ni pé iṣẹ́ pé kí n sá kówó jọ yìí náà ni àti ẹni tàn tíra láti sọ bí ẹni businessman lápèjúwe abẹ́ni tó ṣe pé ní bóyá worker ni àbí civil servant ni abẹ́ni tó ṣe pé ní bóyá teacher and lecturer ni so wọ́n ti fi kálukú wọn bẹ́ẹ̀ ó sá ní àsìkò tó ṣe pé ní wọ́n ti fílẹ̀ ìpín àsìkò láti àsìkò báyìí náà ni wọ́n kàn fi ṣe ìgbà báyìí náà wọ́n ti parí àsìkò wọn kéèyàn wá parí iṣẹ́ kó sì tó wọ́n gba ilé ibi tí wọ́n ti ń ta tẹ́tẹ́ lọ àwọ̀sẹ̀ tó wọ́n gba ibi tó ṣe pé àsìkò tó tún bẹ́ńlẹ̀ ó yẹ kó tún lọ lò fún àwọn tó tún yẹ kó lò fún tí yóò ṣe láǹfààní so orú èèyàn náà so àbẹ̀ tí ẹ̀kọ́ kó wá wọ̀ láfi ó kéèyàn wá wà lọ́fíìsì tí tó ìdí alẹ́ àkínà ń ṣe tó báyẹn nítòótọ́ àwọn kankan mí ilé wà tó bá jẹ́ pé níta àgbélé tó ń gbé ẹ̀wò tí ń ṣe kò pa ilé lára kò pa àwọn ẹlẹ́tọ̀ mi lára sòsíkè náà ó tún lè dá bẹ́ẹ̀ ti mi tó pé bí ó kéré mọ́lé ni ṣe ní kọtíra ni ṣe ní kakura ni àbí ń ṣe pé nǹkan ní àwọn àsìkò tó ṣe pé òun gan ní pa àsìkò ẹlòmíì tó yẹ kó fún ní ẹ̀tọ́ rẹ̀
tí ò ní pa lára so irú yìí ń sì dá wọ́n dá ń try láti sọ ni pé ní so spending all days lórí pé à ń kàn ṣiṣẹ́ títí is another big problem fún yàn wọ́n ti láàrin ọ̀sẹ̀ kan ṣá iṣẹ́ náà ni travel bọ̀ lọ sí kíní ó wá di pé kò tiẹ̀ wá sásìkò gangan tó jẹ́ àsìkò ọ̀dà ìsinmi òun gan pàápàá òun gan ni so yóò gan nínú àwọn kankan tó ṣe pé ní bóyá ó lè dín ẹ̀rọ kí ẹ̀ má tẹ̀ rí àsìkò ẹ̀ lọ ẹ jẹ́ ká tún wo another one is òun ni tí alfarago bá pọ̀ jù farag tó tọ́ níṣẹ́ but àsìkò tí fi ń relax tí fi ń sinmi ó pọ̀ ju tó yẹ kó ṣe gan lọ àwọn iṣẹ́ lọ kì í ṣiṣẹ́ kankan kì í ṣe pé kì í ṣiṣẹ́ ṣùgbọ́n àsìkò tí ó kàn fi ń lò síbi kankan sá gbádùn ká ẹ̀jọ́ kankan lọ sinmi kí n sàn sún lé yóò àsìkò tí yóò kó nínú àsìkò ẹ̀ pọ̀ ju tí ń fi ń ṣe mójútó àwọn nǹkan tó yẹ kó mójútó lọ so waqt al-farag àsìkò tó ṣe pé ní èèyàn ní láti be careful púpọ̀ ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé ní ni'matan maghbunun fihima kathirun minan nas àwọn ìdẹ̀kùn méjì kan wà tó ṣe pé ní Ọlọ́run bá ṣe fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ́ ènìyàn ni wọ́n rí lò wọ́n kàn ń bàjẹ́ ni àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tó ṣe pé ní tabaníkà owó ní ṣe ń lo àwọn ìdẹ̀kùn méjèèjì ọ̀hún á rí i pé wọ́n fail náà ni as-sihhat wal-farag àlàáfíà àti kí n ráyè so ní àbá ráyè láti ṣe nǹkan yóò try láti tètè láìsí àti kó tètè lò kó tètè invest otherwise yóò jẹ́ tó ṣe pé ní o ti rásìkò ẹ̀ lára ènìyàn so ọ̀bìtálí ọmọ rẹ bẹ́ẹ̀ yóò padà wá dẹ́n tó ṣe pé ní yóò kábàámọ̀ lórí pé ní ha torí pé ní faragu gan wàhálà ni ó jẹ́ fẹ́ lómi jẹun dàkẹ́yàmà náà kankan tó ṣe pé ní a ní láti kéèsì tí ń bẹ lọ́yìn téèyàn lè control gangan fún ara ẹ̀ ní adam iltizam al-amal fi mawa'id al-thabita another one nìyẹn téèyàn bá kírun àsìkò téèyàn bá fẹ́ ṣe ó gbọ́rọ̀ lásìkò tó bá sì ti lásìkò àbú ní appointment èèyàn gbọ́rọ̀ rí pé ní èèyàn gbọ́rọ̀ wà around gbọ́rọ̀ attend sí nǹkan ẹ̀ ní àsìkò tó ṣe pé ní ọba fix fún so tí eléyìí ò bá máa ṣẹlẹ̀ it's another problem òun gan fúnra rẹ̀ obstacle kan náà tó ní wọ́n pèjú a teacher àbí lecturer tó ṣe pé ní ó yẹ kó take our students láàrin 2 hours àti bí láàrin 8 sí 10 so kàkà kó dé ní 8 sí kó dẹ̀ parí tí ó parí ní bí 10 bóyá wọ́n ń bọ̀ ní nǹkan bí 15 to 10 ìyẹn túmọ̀ sí pé ó ti bàsìkò jẹ́ nìyẹn tá bá padà dé a tún máa bá lọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.